Samueli Keji orí Kefa láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 23. Dáfídì sì tún kó gbogbo àwọn akọni ọkùnrin ní Ísírẹ́lì jọ, wọ́n sì jẹ́ 15,000. Dáfídì sì dìde ó sì lọ, àti gbogbo àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, láti Baálé ti Júdà wá, láti mú àpótí ẹ̀rí Ọlọ́run ti bẹ̀ wá, èyí tí à ń pe orúkọ rẹ̀ ní orúkọ Olúwa àwọn ọmọ ogun tí ó jókòó láàrin àwọn kérúbù. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà gun kẹ̀kẹ́ titun kan, wọ́n sì mú un láti ilé Abinadabu wá, èyí tó wà ní Gibea. Ussa àti Ahio àwọn ọmọ Abinadabu sì ń da kẹ̀kẹ́ titun náà. Wọ́n sì mú un láti ilé Abinadabu jáde wá tí ó wà ní Gibea pẹ̀lú àpótí ẹ̀rí Ọlọ́run. Ahio sì ń rìn níwájú àpótí ẹ̀rí náà. Dáfídì àti gbogbo ilé Ísírẹ́lì sì ṣeré níwájú Olúwa lára gbogbo onírúurú èlò orin tí a fi igi àrèrè ṣe, àti lára dùrù, àti lára psalteri, àti lára timbreli, àti lára kónẹ́tì, àti lára arò. Nígbà tí wọ́n sì dé ibi ìpakà Nákónì, Ussa sì na ọwọ́ rẹ̀ sí àpótí ẹ̀rí Ọlọ́run, ó sì dì í mú nítorí tí màlúù kọsẹ̀. Ìbínú Olúwa sì rú sí Ussa, Ọlọ́run sì pa á níbẹ̀ nítorí ìṣìṣe rẹ̀. Níbẹ̀ lé ó kú sí lé ẹ̀bá àpótí ẹ̀rí Ọlọ́run. Inú Dáfídì sì bàjẹ́ nítorí tí Olúwa ké Ussa kúrò, ó sì pe orúkọ ibẹ̀ náà ní Pérésì Ussa títí ó fi di òní yìí. Dáfídì sì bẹ̀rù Olúwa ní ijọ́ náà, ó sì wí pé, àpótí ẹ̀rí Olúwa yóò ti ṣe tọ̀ mí wá. Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa sọ́dọ̀ rẹ̀ sí ìlú Dáfídì, ṣùgbọ́n Dáfídì sì mú yà sí ilé Obedi-Edomu ará Gati. Àpótí ẹ̀rí Olúwa sì ń gbé ní ilé Obedi-Edomu ará Gati lé oṣù 3. Olúwa sì bùkún fún Obedi-Edomu àti gbogbo ilé rẹ̀. A sì rò fún Dáfídì ọba pé Olúwa ti bùkún fún ilé Obedi-Edomu àti gbogbo èyí tí í ṣe tirẹ̀ nítorí àpótí ẹ̀rí Ọlọ́run. Dáfídì sì lọ, ó sì mú àpótí ẹ̀rí Ọlọ́run náà gòkè láti ilé Obedi-Edomu wá sí ìlú Dáfídì tó ń ti ayọ̀. Ó sì ṣe, nígbà tí àwọn ènìyàn tí ó ru àpótí ẹ̀rí Olúwa bá sì ṣí ẹsẹ̀ 6, òun á sì fi màlúù àti ẹran àbọ́pa rúbọ. Dáfídì sì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa. Dáfídì sì wọ éfódù ọ̀gbọ̀. Bẹ́ẹ̀ ni Dáfídì àti gbogbo ilé Ísírẹ́lì sì gbé àpótí ẹ̀rí Olúwa gòkè wá, tí wọ́n sì ti ìhó ayọ̀ àti pẹ̀lú ìró ìpè. Bí àpótí ẹ̀rí Olúwa sì ti wọ ìlú Dáfídì wá, Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù sì wò láti ojú fèrèsé, ó sì rí Dáfídì ọba ń fò sókè, ó sì ń jó níwájú Olúwa, òun sì kẹ́gàn rẹ̀ lé ọkàn rẹ̀. Wọ́n sì mú àpótí ẹ̀rí Olúwa náà wá, wọ́n sì gbé kalẹ̀ sípò rẹ̀ láàrin àgọ́ náà tí Dáfídì pa fún un. Dáfídì sì rúbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa. Dáfídì sì parí iṣẹ́ ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ náà, ó sì súre fún àwọn ènìyàn náà lé orúkọ Olúwa àwọn ọmọ ogun. Ó sì pín fún gbogbo àwọn ènìyàn náà, àní fún gbogbo ọ̀pọ̀ ènìyàn Ísírẹ́lì àti ọkùnrin àti obìnrin, fún olúkúlùkù ìṣù àkàrà kan àti ẹ̀kìrì ẹran kan àti àkàrà dídùn kan. Gbogbo àwọn ènìyàn náà sì túká lọ, olúkúlùkù sí ilé rẹ̀. Dáfídì sì yí padà láti súre fún àwọn ará ilé rẹ̀. Míkálì ọmọbìnrin Sáùlù sì jáde láti wá pàdé Dáfídì, ó sì wí pé, bí ó ti ṣe ohun ògo tó lónìí fún ọba Ísírẹ́lì, tí ó bọ́ ara rẹ̀ sílẹ̀ lónìí lójú àwọn ìránṣẹ́bìnrin àwọn ìránṣẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ènìyàn asán etí bọ́ra rẹ̀ sílẹ̀. Dáfídì sì wí fún Míkálì pé, níwájú Olúwa ni ẹni tí ó yàn mí fẹ́ ju bàbá rẹ lọ àti ju gbogbo ìdílé rẹ lọ, láti fi èmi ṣe olórí àwọn ènìyàn Olúwa, àní lórí Ísírẹ́lì. Èmi ò sì ṣeré níwájú Olúwa, èmi ò sì tún rẹ ara mi sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi ò sì ṣe aláìníyìn lójú ara mi àti lójú àwọn ìránṣẹ́bìnrin wọn ni tí ìwọ wí, lọ́dọ̀ wọn ni èmi ò sì lé ògo. Míkálì ọmọbìnrin Sáùlù kò sì bí ọmọ títí ó fi di ọjọ́ ikú rẹ̀.